so that o ní lọ play àṣìṣe túṣe níbi òkú. Èmi kọ́ ló ránṣẹ́ mi ò sọ bẹ́ẹ̀ o. Kí ló fẹ́ kọ́ túṣe ṣe kán tó òkú ṣe ni ọmọ olókùn bá wọ́n máa gbé ẹni. Welcome to my YouTube channel. My name is Iyanuapala, also known as Apala. In this episode, we are going to talk about òwe àti ọ̀rọ̀ that we can play in parties, such as wedding, burial, naming ceremony, birthday, and so on. For wedding, you can play àtẹnìkíní, àtẹnìkejì, ẹ fara yín mọ́ra, ìyàwó bẹ̀rẹ̀ ọkọ, ẹ fara yín mọ́ra, náà. So for burial, you can use ọmọ mi ni ó ṣe mí, ọmọ mi ni ó ṣe mí, tí mo bá dàgbàlagbà tí n bá darúgbó, ọmọ mi ni ó ṣe mí. For burial, there you go. Another one you can play for burial is kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run, ìwẹ̀ṣìn ò ṣe déédéé, bákan náà kọ́ la wáyé, ìwẹ̀ṣìn ò ṣe déédéé. Every bit. Let me play it again in 4/4 time signature. Then níbi ìsọmọ lórúkọ naming, we can play ẹyin ní dàkúkọ, ẹyin ní dàkúkọ. Bọ́mọdé òkú àdàgbàlagbà, ẹni ní dàkúkọ. We can also play díẹ̀ díẹ̀ lọ́mọdé ń dàgbà. Díẹ̀ díẹ̀ lọ́mọdé ń dàgbà. Tó bá dàgbà lénìí, á tún wá dàgbà lọ́la. Díẹ̀ díẹ̀ lọ́mọdé ń dàgbà. For birthday, we can play a ó ṣàmọ́dún, a ó ṣàmọ́dún, ọdọọdún làwọn ọmọ òbí láàtẹ, a ó ṣàmọ́dún. Very simple.
Again. Lastly, to greet your fellow drummers, that worry, party, you see your fellow drummers in the party and you want to greet them, you can say, Emma Unkale, and your baba Garu, Emma Unkale. That is number one. Second one, Awara Irawa, Oludiji one boy, Awara Irawa. Let me play the first one for me. Second one. Again. That will be all for this episode. See you next time. Make sure you share with your friends, like and subscribe. God bless you. I love you.